àwọn Fúlàní Arewa wọ́n ti bojú bàbá Tinubu jẹ́ o. Ṣé mo ti sọ fún yín pé kẹ́ jẹ́ kájọ máa lé bá? Jẹ́ kémi àti ẹ kájọ wà ní middle ká wà. Ṣé kí ni? Ká lè mọ bí gbogbo nǹkan ṣe ń lọ. Àwọn Arewa báyìí wọ́n ti fi lẹ́tà ránṣẹ́ sí gbogbo àwa Nigerians. Ipe máìdí wọn leléyìí o, nǹkan táwọn ìgbésẹ̀ táwọn fẹ́ gbé pẹ̀lú bàbá Tinubu leléyìí o. Mo dẹ̀ ti ṣàlàyé fún yín pé ní máa kú ti pàdé ẹni máa pa báyìí. Jẹ́ àjọ máa bá bọ̀ torí ẹni bá lọ báyìí, òun ló bá kú. Announcement of withdrawals of support for President Bola Ahmed Tinubu's second term bid. Látọ̀dọ̀ àwọn Arewa. To the general public, party stakeholder and concerned citizen, the Arewa APC Forum, Kano State Chapter hereby formally announces the withdrawal of its support for the second term bid of President Bola Ahmed Tinubu. The decision follows extensive consultations and careful reflection of the direction of governance at the federal level. The forum has resolved that it can no longer, in good conscience, continue to lend support to an administration widely criticized for nepotism, incompetence, and corruption. We believe that leadership must inspire confidence, uphold fairness, and demonstrate a sincere commitment to national unity, institutional integrity, and responsible governance. Where these values are persistently undermined, silence becomes complicity. Accordingly, the Arewa APC Forum in Kano State wishes to make it clear that its confidence in the current political direction has been withdrawn, and its members are advised to act in line with this position in all future engagements. This statement is issued in the public interest and in defense of democratic accountability and good governance and the collective aspiration of the Nigerian people. Signed, Dr. Salah Akilu Kibia. Dr. Salah Akilu Kibia, Chairman, Arewa APC Forum, Kano State. Issue for immediate public release. Lọ́rọ̀ kan ṣá, ohun tó ń jẹ́ kó yé ìwà àtẹ̀mí bí ni wípé àwọn Arewa o ní ìlú Kano àwọn ò support second term bàbá Tinubu, àwọn rí withdraw gbogbo support wọn, wọ́n dẹ̀ urge gbogbo àwọn member APC tó kù at every one of them tọ́jọ́ wà ń bẹ̀ ní Kano wípé kò gbúdọ̀ sí support fún bàbá Tinubu. Ìdí ni wípé wọ́n ní ìjọba bàbá Tinubu ó corrupt gan ni, kò sí fairness ń bẹ̀, wọ́n kàn ń kówó jẹ ni àti oríṣiríṣi nǹkan tó fẹnu bà tí wọ́n náà ti fetí gbọ́. Ṣùgbọ́n kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé ìwọ ò expect irú nǹkan bẹ́ẹ̀ látọ̀dọ̀ àwọn Arewa ni? Àwọn wo ni Arewa gangan? Àwọn Fúlàní. Mo sọ fún ẹ nínú àwọn fídíò mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé bàbá Tinubu ti pín ire láàrin wọn ní north. Ó ti di dandan kí Fúlàní ó jàporó. Kí ọ̀rọ̀ mi kó lè yé dáadáa, ó sì tẹ̀lé mi wá wo fídíò yìí. Ó ti fọwẹ́wẹ́ fún ẹ. Northern Muslim impose Arewa on Middle Belt. First of all, before I share the news with you, let me let you know something. I'm from Middle Belt. Benue is my state, and I can confidently tell you that we are not Arewa. We and Arewa has nothing in common. We are not North, and we can never be North. We are Middle Belt. There are a lot of differences between Middle Belt and Northerners. Me from Benue State, we dey tie wrapper. Northerners no dey tie wrapper. So wetin make us common? We are into agriculture, them dey into poultry. Wetin make us common? 90% of North nod their head when they are talking to their God. We will know they pray like that. Wetin make us common? As a Middle Belt, I represent all indigenous Middle Belt. Any Middle Belt that come to this video and said you're a Northerner, you are not a Middle Belt. You just be imposter. I represent the whole Middle Belt, and I claim and I declare that we are Middle Belt, and there is nothing Arewa Muslim can do about it. Now let me proceed. Muslim Arewa community impose Arewa on Middle Belt by fire by force. They had meeting, and the meeting is all about bringing Middle Belt together with Arewa
and they are now making it forced that whether Middle Belt like it or not, that they are Arewa and there's nothing we can do about it. One problem I have with Muslim people is they want to impose everything about themselves on other people. To some people is acceptable, but to somebody like me and many of us is unacceptable. It will not work. And the reason why you always want to mingle us with yourself is because of population. Northern boasts of population, but una no get population. Na Middle Belt make up una population. That is why una dey always force relationship on us. Our mumu don do, it will not work anymore. Food wey una dey boast of for north, Northern no get food. Na Middle Belt get food. We can't be stupid all the time. When election don dey approach, when una need our support, we dey be always Arewa. But after election, una go come dey kpai us. Now if be say they just dey kpai us, that one go even better. They go kpai us finish, dey mock us, say we no go fit do anything. At that time they make mouth say na them get the country. If any Middle Belt claim say im be Arewa, im no be Arewa, is imposter, maybe im mother married to Fulani, na im making the claim Arewa. But indigenous Middle Belt, they don't claim Arewa. Whether you guys like it or not, whether una go up and down, whether una cry, whether una come with threats, it remain that we are Middle Belt, we are not Arewa. Mo una do una worse. Wetin concern Aboki with Middle Belt? No blame una. Now some of the Middle Belt states where they associate with una because of religion, which is Muslim. States like Kogi, Igbira, and some rest of the states where they associate themselves with una, they call themselves Arewa because of Muslim sake. Or it won't work again this year. Anyway, share your thoughts on the comment section responsibly, and for those that love to cry responsibly on the comment section. Thank you. bó ṣe ń lọ mo sọ fún yín pé yàtọ̀ fún Fúlàní kò tún sí ẹ̀yà mìíràn tó ń gbógun ti Nigerians or any other tribe. It is only Fúlàní. Gẹ́gẹ́ bí brother wa ṣe sọ nínú àlàyé yẹn, tó bá ti di àsìkò ìdìbò báyìí, ìgbà yẹn ni àwọn Fúlàní caliphate tó máa ń wọ́ àwọn Benue táwọn wọn mọ́ra àwọn Middle Belter. Ìgbà yẹn náà máa mọ̀ wípé ara wọn ni wọ́n, part of Arewa ni. Àbó ògbọ́ lẹ́nu bọ̀bọ́ yẹn. Ó ní ṣùgbọ́n tó bá ọ̀rọ̀ election bá ti kúrò báyìí, pípa lókù tó máa wá ń pa wọ́n. Ìwọ àtẹ̀mí náà bí a witness yẹn. But he attack wọn ní Middle Belt, lẹ́ni náà attack wọn Middle Belt lọ́la. And come to think of it, from his explanation, wàá rí wípé kì í ṣe Fúlàní ló supply Nigeria ní oúnjẹ. When we talk about agricultural nínú Nigeria, pé àwọn tribe wo gbogbo wa la máa ń sọ wípé àwọn northerner náà ń gbóúnjẹ wá, àlùbọ́sà, iṣu, Àbújá, ẹ̀wà, tomatoes, ata, bọ̀kùà gbogbo kíní yẹn. Kì í ṣe Fúlàní. Fulani are never into agriculture. Cattle rearing ní iṣẹ́ títí wọn, gẹ́gẹ́ bí brother wa yẹn ṣe ṣàlàyé. Ṣó ń dé. Gbogbo bí mi bá ti jẹ́ṣu Àbújá mi ti jẹun, àìwá wọn máa ń wà pa. Tó bá rí tomatoes Hausa, ó máa ń ṣe bọ̀kùà, kò kì í kan, kò dàbí this. Àlùbọ́sà wọn gbogbo everything tó like, carrot gbogbo ẹ̀. Láti ọ̀dọ̀ àwọn Middle Belt ni. Àwọn Benue iṣẹ́ títí wọn agricultural ni. Àwọn ni wọ́n fìdí wa nínú Nigeria. Cattle rearing lásán ni Fúlàní ṣe. Ó dẹ̀ easy láti dá wọn mọ̀, gbogbo ẹ̀yà tó force together to make one Nigeria. Ọlọ́run so good débi wípé kò sí tó bá gbé Yorùbá báyìí, Igbo báyìí, àwọn Calabar báyìí, Middle Belt báyìí, Fúlàní báyìí àti gbogbo wọn. Ẹ rí wípé omi tí Ọlọ́run fi dá oníkálùkù gẹ́gẹ́ bí gbogbo wa ṣe jẹ́ black tó. Ó yàtọ̀ síra wa, structure wa yàtọ̀, face wa yàtọ̀, color wa everything yàtọ̀. Ọlọ́run. Òmùgọ̀ ènìyàn la sọ wípé Ọlọ́run ò sí, mo gbé fún ọba Ọbángíjì. Ó dá pé kò sí àṣàkù nínú iṣẹ́ bàbá mi. Tó bá wá rí bẹ́ẹ̀, kí ló dé tí Fúlàní tán wá sọra wọn di Ọlọ́run nínú Nàìjíríà? Èmi rí àsìkò yìí bébé bí bàbá Tinubu ṣe ń ṣe láti àìmọye ọdún sẹ́yìn. The way tí àwọn other tribe ní north máa repeat ẹ̀ títí tọ́rọ̀ mi fi máa yé, torí mo mọ̀ pé ọ̀rọ̀ kì í yé wa bọ̀rọ̀. Ìdí tí ó rí wípé ní ìjọba bàbá Tinubu, òun ni àwọn every other tribe tó wà nínú north tí àwọn Fúlàní tó ti kó láyà jẹ. Inú ìjọba yìí ni wọ́n ti ní ẹnu tó ti wà vocal. Ìjọ wo ló ti rí inú ìjọba bàbá Buhari tó lọ àtẹ̀tẹ̀ oríṣiríṣi tó ti lọ sẹ́yìn, sórí wọn kọ́ lè sọ̀rọ̀ ni. Ṣé o tún gbọ́ orúkọ anybody wọn ní north tó bá ti dárúkọ north Fúlàní ni, kò tún sí nǹkan míì mọ́. Ara ìdí àtọ́fẹ́ wá lò fáwa south ni, and that is the reason why they are reducing our population.
wọ́n fẹ́ kó jẹ́ pé tó bá máa dárúkọ Nàìjíríà Fúlàní come first. No, every tẹ́bàtẹ̀ máa wá fẹ́ recognize every other tribe ó máa jẹ́ lẹ́yìn Fúlàní. This is their aim. Ìwọ tó wá jọ́ mojúlówó ọmọkọ Yorùbá ìjọ yẹ kó máa gàn kó máa sọ wípé yo a ní láti ó dìgbà tá a bá gbà fún wọn everything tá a bá fẹ́ ṣe politically a ní láti obey Fúlàní. Mo fẹ́ kó mọ àwọn iṣẹ́ tí Tinubu ń ṣe ni o. Ṣó ti wá rí bó ṣe ń lọ bọ̀bọ́ yìí wá ń jẹ́ kó yé ìwọ àti èmi wípé níbi tó bá dé àwọn ọmọ Benue Middle Belt o àwọn òun ṣe Arewa àwọn òun ṣe Northerner kọ́ má kà wọ́n mọ́ North mọ́ because wọ́n ti dára wọn mọ̀. Tinubu ti fún wọn voice ó ti jẹ́ kí wọ́n mọ̀ wípé ṣe bẹ́yìn gangan lẹni population kí ló dé ṣe bó gbọ́ lẹ́nu ẹ̀ àwọn náà ní àwọn Middle Belt náà ń bímọ gan-an àwọn náà ní population ṣó orí Fúlàní tó wá sọ̀rọ̀ ẹ̀ di Ọlọ́run tó fi population tó fi ń halẹ̀ mọ́ gbogbo ẹ̀yin political leaders wa ní South àwọn gan kan lọ ní population yẹn torí wọ́n ti kó wọn láyà jẹ ni nísìn àwọn tó ní population wọ́n ti ń ṣe kí ni wọ́n ti ń speak out wọ́n wá jẹ́ kó yé wa ká lè máa mọ orú ìṣẹ̀dá tí Fúlàní jẹ́ àwọn Middle Belt jẹ́ kó yé tó bá ti di àsìkò ìbò tó ní ìdí population wọn minority ní population Fúlàní torí wọ́n ní ìdí population àwọn Middle Belter ìgbà yẹn ni àwọn Fúlàní Arewa máa wá máa káǹtì àwọn Middle Belt gbogbo wọn bẹ́ẹ̀ wọ́n wá kó wọn papọ̀ wá máa gbọ́ we are one Northerner they are part of Northerner they are Arewa àwọn Middle Belt ti yarí mọ́ wọn lọ́wọ́ báyìí pé láyé ká má ẹ̀fà káwọn ọmọ náà tẹ̀wọ̀n sí lára náà tí wọ́n dá dúró tí wọ́n ní wọn ò dẹ̀ sí lára Arewa torí tẹ bá ti nídìí population ìgbà ìdìbò lẹ máa ń recognize wọn tó bá ti wá dìbò tán tẹ gbèrègbè the next thing kí lórí tó máa lọ ṣe fún wọn bẹ́ẹ̀ ní Middle Belt pípa ní àwọn sọ́tà á da àwọn boys wọn kọ́ lọ àtáàkì wọn kí ló lè rẹ pé wọ́n ṣe ń ṣe gbogbo kìíní yẹn ó pọ̀ gan. Wàá ti gbọ́ nínú history pé some years back ní ìgbà tí Usman Dan Fodio olórí àwọn Fúlàní tó dé Nàìjíríà north ló dúró sí ló dé sí ó dẹ̀ penetrate through ẹ̀sìn Islamic religion ó fi wọlé sí wọn lára tán fi kọ́ńkà wọn bẹ̀. Benue ibẹ̀ yẹn nìkan wọn gbà according to the history Usman Dan Fodio kò rí kíni kò rí ẹ̀sìn mùsùlùmí fi penetrate wọn ní Benue wọn ò rí ṣe wọ́n gbìyànjú ẹ̀ títí date wọn ò rí ṣe wọn gbà lọ́wọ́ wọn. Ìdí nìyẹn tó ṣe wá jẹ́ wípé Fúlàní ẹ̀rí pọ́ máa attack wọn from time to time wọ́n á pa wọ́n wá dáná sun wọ́n mọ́lé wọ́n aṣọ oríṣiríṣi wọ́n ṣàfẹ́ kí wọ́n wà forced láti ṣe kíni láti become an Islamic person so that á wà ní ọ̀dọ̀ àwọn kan lè kọ́ńkà wọn àìrí wọn kọ́ńkà òun nìkan ra tó ń gbé ti àwọn Middle Belt yẹn kó dẹ̀ máa wá wò ó tó bá tún lísì sí brọ́dà wa yẹn dáadáa Fúlàní kọ́ ló ń kó oúnjẹ wá sí South Fulani people have never been into agricultural kini. No, they are into cattle rearing. Àwọn Middle Belt gangan when you are talking about agriculture that are feeding Nigeria. Àwọn Middle Belt gangan ni wọ́n ní agric. They are the one feeding Nigeria. Gbogbo bí mi bá ti jẹ́ṣu Abuja mi ti jẹ́ṣu mo like ẹ̀wà nọ́ọ̀tì tomatoes Hausa ó máa ń tóbi ẹ̀wà tomatoes wọn kan kárọ̀tì ní gbogbo everything tá fẹ́ jẹ tó jẹ́ ti Hausa kì í ṣe látọ̀dọ̀ Fúlàní. Ọlọ́run dẹ̀ dá wa pé wojú gbogbo wa tó bá gbé Yorùbá báyìí tán gbé Igbo báyìí tán gbé Fúlàní báyìí tán gbé Middle Belt báyìí tán gbé everybody Ọlọ́run dá wa pé a dára wa mọ̀. Tó bá wo shape ojú àwọn Fúlàní ó yàtọ̀ gédégbé sí ti àwọn Hausa àti Yorùbá ti jọ ń gbé tipẹ́tipẹ́. Tó bá dé Mushin àwọn local area kan wà ńbẹ̀ yẹn some years ago ọ̀rọ̀ tí mo sọ àti over 20 years more than mo tẹ̀lé àwọn èèyàn lọ sí area kan ní Mushin mo lost like ibo la wà ṣé náà ti la wà I don't know because atmosphere bẹ̀yẹn atẹ́gùn bẹ̀yẹn gan yàtọ̀ sí ti inú Lagos. Tó bá wà ńbẹ̀ yẹn ó máa dàbí pé ó wà ní northern part of Nigeria. Àwọn eṣinṣin ńláńlá tí mi ìrírí láyé mi bó ṣe máa ń fò tá máa ń rí ní northern part yẹn ó wà ńbẹ̀ and so many things. Nígbà tí mo farabalẹ̀ study gbogbo situation tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn Yorùbá ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ni Hausa ti fẹ́ Yorùbá Yorùbá ti fẹ́ Hausa ó lè dá wa mọ̀ gan for years. So o ní láti ṣe study yẹn ká lè dá Fúlàní mọ̀. Ṣó o rí wípé Tinubu ó ti já gògóńgò àwọn Fúlàní ẹ̀wà náà fìkanra wọn kí ló dé tànà bá fìkanra wọn bí òṣùwọ̀n. Ibẹ̀ ni kọ́kọ́ la tún yìí ń lọ. Ọ̀rọ̀ tí mo rí mẹ́sẹ̀jì yìí olókà mi láyà ni mo ní kí ló dé kò yẹ kó rí bẹ́ẹ̀ torí ọ̀rọ̀ pọ̀ nínú kinní yẹn tẹ̀lé mi ẹ wá gbọ́.
ẹni ká fọwọ́sowọ́pọ̀ ṣe mọ̀ pé àwọn bàbá wa ní olè orí ìdàgbà wọ́n mọ̀ sí lójú fìrí ẹ̀dá kan gbọ́dọ̀ wá tá a jẹ́ ọmọ Yorùbá àbí ẹnìbọ̀dì tí ìbàjẹ́ tó wà nùlù tí ọ̀n fọwọ́ sọ̀pọ́ọ̀tì àwọn gbòòrò tó ń jiyàn gbé tẹ̀ ń gba owó ìparun lẹ̀ ń gbà ẹ mọ̀ pé àwọn bàbá wa ní ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan ń tó lóhun nígbà tá a bá bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú ara wa nù pápá ń sìn lájọ gbé bọ́ọ̀lù lẹ̀ torí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá la fẹ́ jọ gbá àti aláfọwọ́gbá. ẹni tí ẹ̀ ń gba owó òde lọ́wọ́ àwọn gbòòrò tí ń jiyàn gbé tí ń jà àwọn bàbá mi àtàwọn bọ́dà mi pé àtàwọn mọ́ mi tó ọjọ́ wọn lóko ẹ lọ sọ fún wọn pé ìkómọta adájọ́ sí ni gbogbo àwọn tí ń bẹ́ẹ̀ ń gbòòrò tí wọ́n ń ṣiṣẹ́ wọn kò sí tó kàn wá Fúlàní tí ń ṣiṣẹ́ jẹ́jẹ́ tí ò jalè tí ò jíyàn gbé kò kàn wá pẹ̀lú ẹ̀ ààbò àwọn bàbá wa náà wà ṣùgbọ́n gbogbo Fúlàní tí ò níṣẹ́ kankan mọ́ tó jẹ́ pé owó ìparun owó òfò lẹ́yìn fẹ́ mọ́ gbà owó táwọn bàbá wa bá dákúdákú ní òtútù ní òjò tí wọ́n wá kún nǹkan jọ ẹni kan mọ̀ kó wá ìyẹn lẹ́yìn fẹ́ mọ́ gbà ọmọ tí ó ní ìyá òun ò ní sùn ni òun ò ní fi ojú ba ọrùn bóyá à ń dànù ni bóyá à ń lérí ni bàbá wa jọ bọ́ sínú pápá àjọ dára o àjọ ọmọ tó ń ṣẹlẹ̀ ohun tí a ní ìdúlọ́wọ́ gọ́ọ̀nà wa ní Kogi bàbá wa Ògòdó ní kí wọ́n sọ pé ẹ̀yin ọmọ mi tẹ́ẹ̀tì ẹ̀ ń dànù tẹ́ẹ̀ ń lérí tẹ́ẹ̀ ń fi dàhálẹ̀ gàrà yìí ẹ bọ́ nù pápá pẹ̀lú àwọn òkòrò tí ń dín yẹn gbé. tí bàbá bá tún sáìtàn nísìnyí mo lọ pé bàbá sáà torí pé ọmọ bàbá ní gómìnà bíbélì ni ọmọ bàbá ní èmi ń ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù torí pé bàbá mi ni ó nílẹ̀ ló sì ní gbogbo nǹkan ọkàn mi balẹ̀ láti ṣe ohun gbogbo àwọn bàbá mi ni wọ́n nílẹ̀ okun gómìnà wa òdòdó lókun ó sì lóun ọ̀fẹ́ kẹ́ wọn dí àwọn tí wọ́n dìbò fóun gbé pẹ̀sẹ̀ Bọ́lá Ahmed Tinubu ní àwọn tóun ṣe pírẹsidẹ́ǹtì lé lórílẹ̀ èdè gbé ó sì ti bá gbogbo gómìnà sọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ wá àwọn ọ̀dọ́ àtàwọn security men kẹfọwọ́ kúnra yín lọ́wọ́ àwa ọ̀dọ́ tá a mọ̀nà ìlú àwa la máa lédìí sí àwọn security men pé kẹta lọ báyìí ẹ jẹ́ ká rìn báyìí nínú pápá ń bí ni wọ́n wà kì í sí inú òdòdó ẹ jẹ́ ká jọ wọ pápá mọ̀ lọ́mọ pé pẹ̀lú ògùn Ọlọ́run àlàáfíà ọ̀dọ́gba láìpẹ́ yìí ìlú okùn ọ̀nìbà ní gbogbo àwọn tí wọ́n ń wá àwọn àjòjì tán láwọn fẹ́ ba ìpínlẹ̀ Kogi jẹ́ Ọlọ́run balẹ̀ àtọ̀nà wọn jẹ́ gbogbo ẹni yóò tí ì bá jẹ́ ọkùnrin obìnrin tí ń ṣe agbódegbà fáwọn tí ń díyàn gbé ọ̀run ó fi wọ́n hàn àwọn alálẹ̀ ó fi wọ́n hàn àwọn alálẹ̀ ó tú àṣírí wọn àwọn olóore àbọ̀rí àṣírí gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ibi ó sì tú àlùbáríkà àwọn bàbá tó jókòó ń bí àlùbáríkà àwọn tó lọ kúlẹ̀ ayé lọ́wọ́ ojú bàbá wa yìí nígbà tí wọ́n bá lo bí 140 years sínú ayé kábíyèsí àwọn kábíyèsí tó jókòó yìí wọ́n wá máa fi pèpè pé nígbà kan tí àwọn ajínigbé òjá gbádùn náà lò ó gómìnà tí ń bẹ lóde oyè ńgbà náà òdòdó lórúkọ ẹ̀ ó wá ní kẹ́ńpé ọmọ mi kan kó kún àwọn security men àtàwọn ọdẹ àtàwọn fìgìláńtẹ́ lọ́wọ́ orúkọ ọmọ náà ńgbà náà ó kúdà ó wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́ orúkọ ọmọ náà ní Sunday Igboho. ó ṣe rí nìyẹn so láìpẹ́ láì jìnnà gbogbo wọn mọ̀ dúpẹ́ fọlọ́run á mọ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà wa á sì mọ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọba wa torí pé gómìnà yẹn gbìyànjú ìgbìyànjú tó lágbára ni wọ́n gbà ó fi Ọlọ́run tó lè rí èmi búra mi ti pọ̀ látàlẹ́ àná tí mo ti dé lórí síkọ́nsì pẹ̀lú àwọn bàbá wa pé gbogbo gbèsè tó ń gbé yẹn àwọn fọwọ́ sí àlàáfíà wà àlàáfíà làwọn náà tẹ̀lé lọ́wọ́ sẹ́wọ̀n pé irú gómìnà bẹ́ẹ̀ ká máa gbàdúrà ọmọ wà nípò yàtọ̀ fún àwọn gómìnà tó yẹ pé àwọn ọmọ mú sápò ara wọn wọn bá jí gbé kọ̀ọ̀kan wọn Ọlọ́run jẹ́ mi gómìnà wa yìí wọ́n sàmì abẹ́ẹ̀ nífẹ̀ẹ́ wọn ní ẹ sàmì dáadáa àwọn ni wọ́n jẹ́ kí n wá kí àtàwọn bàbá mi náà jẹ́ n wá abẹ́ẹ̀ nífẹ̀ẹ́ mi ni ẹ fẹ́ kí n fọwọ́ pín in lọ́wọ́ Ọlọ́run ìjọba bàjẹ́ fún yín ẹ níbi ẹrù èrè ẹ sì ní dẹrù ajínigbé wọn ò ní dá àwọn ọmọ yín gbé àwọn ọmọ tí ní ọ̀dọ̀ba àwọn ọmọ yóò di gọ́ọ̀nà ẹ̀yin náà ní kúkú òjijì ẹ dìyà gómìnà ẹ dìyà sẹ́nítọ̀ ẹ dìyà pírẹsidẹ́ǹtì ní ìpínlẹ̀ Ògùn ìyá yẹn gómìnà ń bẹ ààyè pírẹsidẹ́ǹtì ń bẹ àlùbáríkà àwọn tọ́lọ̀ ń kórè ayé lọ́wọ́ yóò rí bẹ́ẹ̀ yọ ọ̀sẹ̀ bẹ́ẹ̀
èmi ọmọ yín Sunday Igboho mo ti wà pẹ̀lú yín báyìí mo dẹ̀ ń fi ń dá yín lójú pé iṣẹ́ ti parí pẹ̀lú àwọn bàbá mi kọ́ tó pẹ̀lú gọ́vnọ̀ pẹ̀lú ògbọ́nọ́ àjọmọ ọdún bá ṣe ń lọ torí pé gbogbo àwọn tí Ọlọ́run bá fún wa tá a rí mú àwọn ọmọ lọ ṣàlàyé ohun tí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi gba aró ọwọ́ wọ́n mọ̀ ṣàlàyé fún àwọn bàbá wa ẹ̀ṣẹ̀ mi lọ́bẹ̀. bó ti wí Ìgbòho ṣá yóò ṣe bó ti wí. Àwọn ọmọ Yorùbá kan ni wọ́n pe àkíyèsí mi sí write up yìí. Wọ́n ní Ìbà Ganiyu Ige Adams lóògùn ọ̀fẹ́ o bàbá mo kíyín mo kíyín o. Wọ́n ní grant interview ní Eagle 102.5 FM ní Ogun State. Wọ́n wá ní kí n bá wọn sọ̀rọ̀ lé lórí kí n throw ẹ̀ síta pé kí gbogbo yín ẹ̀yin ọmọ Yorùbá tó kù kẹ́ dá sí. Wọ́n pe àkíyèsí mi sí àwọn nípa àwọn àlàyé tí Ìbà ṣe ní orí FM yẹn, ṣùgbọ́n ibì kan wà ńbẹ̀ tán ní ó kọ wọ́n lóminú. Wọ́n ní kí n jọ kí n kà síta. Wọ́n dẹ̀ ti circulate káàkiri mi mọ̀ bí yóò ti dọ́dọ̀ yín. Wọ́n ní I am not a ceremonial ààrẹ. Ìbà Gani Adams speaks on limit of his security role. The Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, Ìbà Gani Adams, has said he should not be held responsible for the worsening insecurity across the Southwest, maintaining that he consistently warned political leaders about the looming crisis long before it escalated. When he speaking on Wednesday during an interview on Frontline, a current affair program on Eagle 102.5, Ilese Ijebu, Ogun State. Lọ́rọ̀ kan ṣá, ohun tí Ìbà sọ gẹ́gẹ́ bí àwọn tí wọ́n pè mí sí àkíyèsí yẹn tí adẹjọ́ fọ̀rọ̀ jomi tó rọrọ̀ wípé lákọ̀ọ́kọ́ Ìbà Gani Adams ní àwọn kì í ṣe ceremonial ààrẹ tó já sí wípé ẹ rẹ́dì láti ṣiṣẹ́. Àwọn ọmọ Yorùbá tó wá ní kí n ṣiṣẹ́ lórí kíní ní wípé kí n bi yín wípé kí ni ìyàtọ̀ láàrin ceremonial àti modern. Wọ́n ní because ẹ̀yin lẹ grant interview some years back tẹ́ sọ wípé you are a modern ààrẹ. Ààrẹ tí yín kì í ṣe tó máa wọgbó lọ́jà bí defend láti lọ sí ojú ogun. Wọ́n ní kí a sọ fún yín wípé ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa ìyàtọ̀ láàrin ceremonial ààrẹ and modern ààrẹ ìyẹn ìkíní. Ẹ rí pé mò ń kà ní torí point wọn pọ̀ gan ni. Bọ̀yé tí mo wò dáadáa tí mo lè mú jáde òun nìyẹn. Wọ́n wá ní ìkejì. Wọ́n ní ẹ sọ wípé we should not blame you for Southwest worsening insecurity. Pé ẹ ti pèpèpè ẹ ti fi ṣe àlàyé títí for some years back. Àwọn ọmọ Yorùbá Ìbà wọn ní èdè tá pé ńbẹ̀ yẹn pé ó mú ìfúnra dání. Kí wọ́n má blame yín fún worsening insecurity across the Southwest, gbogbo ilẹ̀ Yorùbá kó má blame yín. Àwọn ọmọ Yorùbá ní kí n béèrè lọ́wọ́ yín wípé kí ló dé tẹ́ ṣe sọ wípé kó má blame yín àti wípé kí ni ìdí táwọn ọmọ Yorùbá ṣe ní láti blame yín fún insecurity tó ń ṣẹlẹ̀ in the whole of Nigeria, not only in Yoruba land. One, wọ́n ní kí n bi yín pé ṣé gómìnà ni yín ni tó ṣe máa blame yín. Wọ́n ní ṣé ẹ hold any political post kankan nílẹ̀ Yorùbá tó ṣe máa blame yín. Wọ́n ní kí ni ìdí tó ṣe fẹ́ blame yín. Wọ́n ní ẹ hold any political post kankan nílẹ̀ Yorùbá tó warrant ẹ̀.
lóòótọ́ wọ́n tún tẹ̀síwájú wọ́n ní kí n fi yé yín wípé Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land ó yàtọ̀ sí Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá race. Ṣẹ́rí, when we use Yorùbá race bọ́n ṣe bá mi sọ ni mò ń kàn bí tá bá make Yorùbá race ó kó gbogbo ọmọ Yorùbá both home and abroad. Tá bá talk of Yorùbá land belongs to Ọ̀yọ́ Aláàfin, àwọn ìlú tí wọ́n mention ní ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ ní last year or last 2 years, I think last year tó ṣẹlẹ̀ wípé of Yorùbá land. Wọ́n wá jẹ́ kó yé mi pé kí n sọ fún yín wípé Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land lẹ jẹ́. Kò sí Yorùbá race tí yóò máa blame yín fún insecurity tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n wá tún ní pé kí n tẹ̀síwájú fún yín wípé late Adéyẹmí àná náà fi yín jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò wípé kábí yín kẹ́ bá wa dáhùn wípé ǹjẹ́ late Adéyẹmí Aláàfin àná ọba mélòó ni wọ́n bá ṣe ní ilẹ̀ Yorùbá? Ǹjẹ́ wọ́n bá àwọn Èkìtì, Oǹdó, Lagos, Ọ̀ṣun, Ògùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ dé Kwara? Ǹjẹ́ wọ́n bá wọn ṣe tó jẹ́ sí wípé àwọn ọba ilẹ̀ Yorùbá ò tiẹ̀ fi taratara gba oyè Ààrẹ Ọ̀nà Kakanfò fún Ààrẹ Ganiyu Ige Adams? Wọ́n ní Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn kò dé ọ̀dọ̀ gbogbo àwọn ibi tí mo kà yìí wípé ọ̀dọ̀ Aláàfin nìkan ni. Wọ́n tún wá tẹ̀síwájú wípé kí n sọ fún yín wípé gbàrà tí Aláàfin Adéyẹmí fi yín jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n ní ìjẹ́ lè rántí irú ìgbéraga tó gbé yín wọ̀sà. Ìpè ṣe ti gbàgbé ohun tí ẹ sọ ní public domain ní àsìkò ìgbà yẹn wípé ó lójú ọba tá ẹ lè dọ̀bálẹ̀ fún ní ilẹ̀ Yorùbá, tí ẹ sì ń fi ojú rí wípé gbogbo ọba ilẹ̀ Yorùbá àti ẹ̀yin ipò kan náà ni ẹjọ́ wà, tí ẹ sì ń fi ìgagbága pẹ̀lú wọn. Ìpè ṣé àwọn kábíyèsí tí ọba tó fi yín jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọn kì í bá ṣe, tí wọn ní anything pẹ̀lú wọn, lẹ fẹ́ kí wọ́n accept yín as Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá race? Wọ́n wá ní fún ìdí eléyìí ká sọ fún yín wípé insecurity àbí security ilẹ̀ Yorùbá kò sí ní abẹ́ yín rárá. Tí Yorùbá race ni à ń sọ, kì í ṣe ti Yorùbá land. Wọ́n wá tún ní tẹ̀síwájú, wọ́n ní kí n sọ fún yín. Wọ́n ní kí wọ́n sọ fún yín ìpè gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi Yorùbá race, wọ́n ní a fi ṣi Sunday Adéyẹmọ Ìgbòho kọ́ sí yín ní ọrùn wípé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ní inú interview yẹn, ó ń jẹ́ kó yé wa wípé ẹ lè lọ darapọ̀ pẹ̀lú àwọn Fúlàní láti wá àtàkì ṣi Sunday Ìgbòho ní àsìkò kásìkò tí wọ́n bá lọ láti lè pèsè ìdáàbòbò tó yẹ fún ọmọ ìran Yorùbá ní any part of Yorùbá land. Anyway, ohun tí wọ́n wá sọ ni wípé gbogbo àwọn ọmọ Yorùbá wọ́n la fi ṣi Ìgbòho kọ yín lọ́rùn, torí gbogbo wa la rí nǹkan tí Ìgbòho sọ nínú fídíò yìí pé ìfọwọ́sowọ́pọ̀ gbogbo wa pátápátá àwọn nìkan ò lè dá ṣe. Bẹ́ẹ̀ ṣe wá sọ wípé tí insecurity ẹ bá worsen jù báyìí lọ, ká má blame yín pé ṣé ẹ fẹ́ pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn Fúlàní láti wá jagun, láti wá pa àwa ọmọ ilẹ̀ Kóòtù Àjíire nítorí wípé wọn ò gbé ètò ààbò ilẹ̀ Yorùbá lé yín lọ́wọ́. Ìyẹn ni ohun tí wọ́n fi rán mi sí yín ní ibi bí. Ẹ̀yin tèmi, ẹ wò kí fídíò yìí má lọ gùn jù. Kí lẹ́yìn náà wá rí sílé báyìí? Gbogbo ẹ̀yin tẹ́ pè mí tájọ ṣe meeting, mo ti ṣiṣẹ́ yín o, mo dẹ̀ ti jẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, mo kọ gbogbo ẹ̀ sílẹ̀. So ṣé mo ti jíṣẹ́ o? Tó gbogbo ọmọ Yorùbá ni wọ́n rán mi o, Ìbà Gani. Ẹ ṣé gan ni, orúkọ tèmi ò yí padà, Yèyé Darapọ̀ Òwe òun ni mò ń jẹ́. Tí ẹ bá wá rí gbogbo àlàyé tí ṣi Sunday Igboho ṣe mẹ́yìn, inú mi dùn, ayọ̀ mi kún, presentation wọn top notch. Bẹ́ẹ̀ ni ara balẹ̀, gbogbo ọ̀rọ̀ tó fẹ́ sọ ó clear. A wá fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ kábíyèsí wa ní Kogi ní Okunland. Ẹ kú àlejò wa,
Ọlọ́run ò ní fẹ́ lè ṣàṣemọ́. A dẹ̀ tún rí wípé bí bàbá ṣe ń lọ wọ́n tún fẹsẹ̀ kan dé Kwara pa ní Eruku, wọ́n tún bá àwọn ọmọ Eruku sọ̀rọ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, ìfọwọ́sowọ́pọ̀ gbogbo wa ó là ń béèrè lásìkò yìí. Ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Tó bá sọ ọmọ orí tọ́pọ̀lọpọ̀ sọ pé Ìgbòho lè ṣe kankan fún yín, ẹ̀hún kan ló máa gbà yín, ẹ̀yin lẹ́mọ. Bàbá Tinubu tó pè é, ẹ fẹ́ sọ pé wọn mọ̀ nǹkan tó ń ṣe, àti wípé gan Fúlàní tá ì sọ ṣé wọ́n ní ìwọ̀n inú igbó ni wọ́n ní tán lórí méjì. Àwọn ọmọ 15 years 20 years 18 years 13 years. Ọ̀pá tó wà lọ́wọ́ wọn ló jẹ́ kó máa ṣe bí ẹni wípé Ọlọ́run ni wọ́n. Tó bá wá rí bẹ́ẹ̀, tó bá ti ń ṣe alábòsí tó jẹ́ pé lótìtọ́ àti lódodo là ń fẹ́ security tó táìtì fún ilẹ̀ Yorùbá, má bá wọn sọ wípé Ìgbòho lè ṣe kankan mọ́. Ṣùgbọ́n ẹ má lọ kó sí inú, ẹ má lọ kó àwọn ọmọ Fúlàní kan wá kojú ẹ̀ o. Ibà gbogbo ọmọ Yorùbá rí wọ́n ti ń ṣọyín dé ojú oorun, à ń ṣọyín gbogbo mítì tẹ́ lọ, everything tẹ́ ń ṣe mo kàn ní kí n lú fóró ni. Everything la monitor yín back to back. Ìlú ti yí, orin ti change. This is new face of Yorùbá race. Ẹ má try anything kankan o. Gbogbo èèyàn ṣọyín o. Politically wọ́n ṣọyín, spiritually wọ́n ṣọyín, traditionally wọ́n ṣọyín, in everything wọ́n ṣọyín. Ẹ má try anything. Ọlọ́run, ẹ ti lè ṣe many things sẹ́yìn. Ṣé rí bí tẹ́ gbé tẹ́ ṣe dé yẹn? Ẹ fi do síbẹ̀. Ẹ má try anything funny. Orúkọ tèmi ò yípadà rè Yídára Kowé ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi share ètò yìí. Má sì gbàgbé láti drop comment ẹ̀. Bàbá, Ibà, mi ò bá tìjà wá o. Iṣẹ́ tí wọ́n rán mi, tọ́mọ Yorùbá rán mi sí yín ni mo jẹ́. Ire o, gbà.